Ẹ ǹlẹ́ o. Ní ọ̀sán yìí mo fẹ́ sáré kọ́ wa ní àwọn àwọ̀ ní èdè Yorùbá. Àwọn àwọ̀ ní èdè Yorùbá. Mo fẹ́ gbà wípé púpọ̀ nínú wa la mọ ohun tí àwọ̀ dúdú jẹ́. A mọ àwọ̀ funfun. A mọ àwọ̀ pupa. Ní báyìí mo fẹ́ tẹ̀síwájú nípa kíkọ́ wa ní àwọn àwọ̀ kọ̀ọ̀kan èyí tí ó ṣeé ṣe kí a má tíì mọ orúkọ wọn ní èdè Yorùbá. Àkọ́kọ́ ni àwọ̀ green, a máa ń pè ní àwọ̀ ewé. Àmọ́ a sì tún lè pè ní àwọ̀ ọ̀bẹ̀dò. Àwọ̀ brown ni a mọ̀ sí àwọ̀ ẹ̀pọ̀n orúsú. Àwọ̀ yellow ni a máa ń pè ní àwọ̀ ofeefe. Àwọ̀ ofeefe ni a máa ń pè àwọ̀ yellow. Àwọ̀ blue ni à ń pè ní àwọ̀ aró. Àwọ̀ sky blue ni à ń pè ní àwọ̀ sàró. Sàró, ẹ ṣàrántí fíìmù Aníkúlápó, sàró. Àwọ̀ sky blue ni à ń pè ní àwọ̀ sàró. Àwọ̀ indigo ni à ń pè ní àwọ̀ ẹ̀lú tó fàjò orí ara rẹ̀ ló fà á lé. Mo kàn fẹ́ kí a mọ̀ wípé ọ̀rọ̀ yẹn wà nínú èdè Yorùbá ni. Ẹ̀lú ni à ń pè àwọ̀ indigo. Àwọ̀ peach ni à ń pè ní lúkúsù, mímídò, lúkúsù. Àwọ̀ grey ni à ń pè ní àwọ̀ ọlọ́yẹ́. Àwọ̀ ọlọ́yẹ́ ni à ń pè àwọ̀ grey. Àwọ̀ orange ni à ń pè ní àwọ̀ ọsànwọ̀ tàbí ká ní àwọ̀ olómi ọsàn. Àwọ̀ bronze òun ni à ń pè ní àwọ̀ bàbà. Àwọ̀ bàbà ni èmi máa ń pè, ṣùgbọ́n a tún lè pè ní àwọ̀ bàbà gànràn. Àwọ̀ neon blue òun ni à ń pè ní àwọ̀ aróyò. Àwọ̀ tan òun ni à ń pè ní àwọ̀ sányán. Àwọ̀ teal òun ni à ń pè ní kẹsẹ̀. Àwọ̀ òrí, ìyẹn cream colour, a tún lè pè ní efí. Àwọ̀ gold òun ni à ń pè ní àwọ̀ wúrà ní èdè Yorùbá. Àwọ̀ coral òun ni à ń pè ní lẹ́ńbẹ́. Àwọ̀ navy blue ni à ń pè ní àwọ̀ ṣúró. Mo ti sọ sàró lẹ́ẹ̀kan tá à ń pè ní sky blue. Àyìnrín ni à ń pè àwọ̀ neon yellow. Ẹ tún bá mi pàdé lẹ́ẹ̀kan sí ní orí ìkànnì yìí níbi tí a ti máa tẹ̀síwájú ní lórí kókó ọ̀rọ̀ tí a ń sọ, ìyẹn àwọ̀ ní èdè Yorùbá. Ẹ ṣé.